And welcome to the midday news. Babatunde Bolatito is my name. A statement credited to former military ruler, retired General Ibrahim Babangida, that Nigeria is trying to be a nation is incontestable because it was the architect of all forms of problems the country has for cancelling the fairest and freest presidential election won by Chief Moshood Kashimawo Olawale Abiola. Comrade Waid Lawal dropped the hint while speaking with newsmen after featuring on an OSBC TV current affairs program Saturday Morning Treat. He speaks. The reason is that Nigerians, irrespective of our Nigeria had an opportunity to choose a nationalist in 1993. Babangida annulled this election. That singular annulment created all the problem we're having today in Nigeria. If you had allowed Abiola to govern this country, Abiola may succeed in that governance. He may lose, he may even fail. But if Babangida had allowed him to rule, the unity of Nigeria that is now being threatened Nigeria would have been a united nation, a united country, a united entity that can now be boasting of being a nation, not a country. Babangida said we are struggling to be a nation. We are still a country struggling to be a nation, and is the root cause of all this problem. The management of University of Abuja Teaching Hospital, Gwagwalada Abuja, has debunked reports that there is an outbreak of Marburg virus disease in its facility. The public relations officer, Sani Sulaiman, made this known in an interview with newsmen today. Mr. Sulaiman was reacting to social media reports on the memo issued by the hospital to allow the staff of the hospital on the MVD and the scourge of COVID-19 in the country. The PRO called on the attention of all heads of department and members of staff to adequately ensure surveillance and hygiene by observing all protocols of prevention. The federal government and the leadership of Academic Staff Union of Universities have been admonished to shift ground towards reaching a compromise to end the 7-month-old industrial action. An education stakeholder, Honorable Johnson Odo, who gave the indication in an interview with OSBC News, said, an idle hand is the devil's workshop, noting that the protracted strike portends a bleak future for the country. He speaks further. I want to urge the federal government and ASU especially to reconsider their opinion, to sift in their opinion. ASU must sift, because what I know very well is that even these ASU people, their children are also that are being affected. If they don't think of anything, because of their own children too, and federal government, why are we a nation? We can't take care of our children. They are our future, and if we don't want the future of this country to be bleak, it means we must take care of our children very well. Because if we don't, then we are inviting chaos in the future. Government has no justification for reducing workers' service here while it continues to increase cost of governance on a yearly basis. A former head of state in the state of Osun, Mr. Segun Akiwusi, stated this after being a guest on an OSBC TV current affairs program Saturday Morning Treat. He urged the government to prioritize workers' welfare, who are the engine room of development in the country. He speaks further. It's not about length of service that's most important. What are those incentives that can make people want to work with, that will make them have job satisfaction? Good salary, good working environment, facility to use and all the rest must be there, as government provided that.
And let me tell you, when you say hot, do they know what the end result? You want mediocres to take over from them? People that not, because you cannot buy experience. It has to be acquired all over the years, and that is why you need people to really stay sufficiently long and mentor the people below so that they can take off effectively. So cutting any working age, is a disservice to the system. The system will just collapse. That's the bottom line. The system will collapse. And if you are talking even that it's about finances of government, is it only about civil servants that increase the spending of government? Let me tell you, I've always been saying that cost of governance in Nigeria is most expensive. We are running the most expensive presidential system. Let them go. Let them go and cut the cost of governance. Now to sports. Boxing legend Mike Tyson does not believe that Anthony Joshua can defeat Ole Sandrox when the two meet in their upcoming title rematch in a few days. The two-time heavyweight champion is set to face Ukrainian for a second time live next Saturday as he attempts to win back the WBA, IBF, and WBO heavyweight world titles that he lost to him last year. Many experts and fans believe the rematch will be a very difficult battle for Joshua. Usyk won the first fight impressively across all rounds, but Joshua has changed his entire training team to try and reverse the result. The former boxing legend advised Joshua to deal with Usyk's jab and also keep the pressure if he hopes to come away with a favorable result. To foreign stories, Ukrainian President Volodymyr Zelensky has accused Russia of using nuclear blackmail at the Zaporizhzhia nuclear plant, Europe's largest. Russia seized the plant in March and has been accused of turning it into a base from where it hits nearby towns. Both countries have traded blame for shelling it recent days, prompting United Nations warning of a nuclear disaster. Mr. Zelensky said any Russian soldier who shoot at or under the cover of the plant will be a special target. The 6th nuclear reactor Zaporizhzhia station is located in the city of Endoha in the eastern bank of Dnieper River in the southern Ukraine. Russia invaded Ukraine on 24 February, seizing the plant. Within days, Moscow has kept Ukrainian personnel to operate in the facility. The UN has warned that continued hostility around the station could lead to a nuclear disaster affecting much of Europe. That ends the media news on OSBC TV. It was edited by Abdul Adebisi. Please join us at 5 for the evening news. ìdájọ́ ọjọ́ àánú ni ó fọ̀rọ̀ mi sí. Ta tó wojú rẹ lọ́jọ́ ìdájọ́ ọjọ́ àánú ni ó fọ̀rọ̀ mi sí. Ìwọ nìkan ló mọ́ jù, tó pẹ́ jù, tó funfun jù. Ìwọ nìkan ló rínú, tó rọ́kàn gbogbo ènìyàn. Ìwọ nìkan la ò lè ṣígbà fún, ta ò lè bínú sí, ta ò lè dá lẹ́bi. Ó ti wù wọ́n ló ṣọlá. Ìwọ ló tún rán Mósè kó lọ́ba. Orílẹ̀-èdè méjì ń bẹ nínú rẹ̀. Àbúrò la máa ṣọ̀gá ẹ̀gbọ́n. Jẹ́pítà ọmọ àlè. Ó tún mú padà dolú ọmọ. Ta tó jẹ́ tẹ̀rẹ̀ lọ́jọ́ ìdájọ́. Ọjọ́ àánú ni ó fọ̀rọ̀ mi sí. Ta tó wojú rẹ̀ lọ́jọ́ ìdájọ́. Ọjọ́ àánú ni ó fọ̀rọ̀ mi sí. Bí mo máa rántí. Show
lóòótọ́ ni mo kàn ríra talẹ́ni tó lè mú wọn sí i. Ìwọ ló dá ayé Ọlọ́run mi àmọ́ òpin dédé o. Àwọn kan ń gbénú ilé, àwọn kan ń gbénú ipò talẹ́ni tó lè mú wọn sí i. Àwọn kan ń wọ́ ọmọ wèrè bíbejì kò rẹ́ni gbé talẹ́ni tó lè mú wọn gan. Samuel rẹ̀ Jésè láti lọ́yàn bá tuntun fún Ísírẹ́lì. Eliabu àkọ́bí lọ́kọ́ tó jáde tẹ̀wàtẹ̀wà ti gíga. Samuel rò pé àti rọ́bà o. Bàbá mi jẹ́ kó yé wípé máa wojú ẹ̀, máa wo gíga ẹ̀. Èèyàn wojú Ọlọ́run wọkàn. Èèyàn lè rẹwà kó má ra àdúgbà. Jẹ́yì Ọlọ́run o, àwọn méjèèjì kọjá wájú wòlíì. Síbẹ̀ Ọlọ́run kan wọ́n. Àánú tó sọnù láyé wọn. Dáfídì lórí orí ògo ń bẹ nínú igbó. Orí ògo ń tọ́jú orí àgùntàn. Bí mo bá rántí bọ́lọ́hùn yẹn o. Èmi yóò ṣàánú fún ẹni tẹ́mi yóò ṣàánú fún. Èmi á sì ṣojú rere mi. Tẹ́mi sì máa ṣojú rere sí. Iṣẹ́ máa kọ́ o. Àánú Ọlọ́run ni. Iṣẹ́ máa kọ́ o. Àánú Ọlọ́run ni. Àánú ni mo fẹ́. Àánú ni mo béèrè. Àánú ni mo fẹ́ o. Bàbá iṣẹ́ kọ́ lọ́wọ́. Àánú ni mo fẹ́. Àánú ni mo béèrè. Àánú ni mo béèrè. Àánú kìdí ẹni tó bá ránú bá ní. Ó ní kí iṣẹ́ bẹ́ni tí ń sáré àwọn ọ̀rọ̀ iṣẹ́ kọ́ lọ́wọ́. Ọlọ́run lóhùn máa gbé ọ̀gá. Mo sọ fọlọ́run mo lẹ́rìí kankan. Máànú bá dé mo bá ránú gbà. Ibi gíga lápè ọkọ̀ wá lógo rẹ̀. Ọlọ́run ní wàá fọmọ sílẹ̀ sáyé lọ. Mo sọ fọlọ́run wípé bàbá mo ti dàgbà. Tó bá ránú gbà ọ̀rọ̀ ẹ̀ àkàyè lọ́kọ̀ pé bá òkú o iṣẹ́ òótọ́. Ọlọ́run sọ pé òun máa kọ́lé fún wọn. Ọjọ́ Ọlọ́run lóhùn pé olówó ìṣòro. Kásán ìròyìn ọjọ́ kan rí Kamil Abdulrahim lóníròyìn yín. Ọ̀nàrẹ́bù Johnson Òjó ti rọ ìjọba àpapọ̀ àti àwọn adarí ẹgbẹ́ olùkọ́ fásitì nílẹ̀ yìí tí wọ́n gùn lé ìyanṣẹ́lódì láti wọ́nà tí wọ́n fi fún eegun òtòlótò àìgbọ́ra-ẹni-yé tó ń wáyé láàrin àwọn méjèèjì kí ìyanṣẹ́lódì náà kó lè bá a parí kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n sì padà sí ẹnu ẹ̀kọ́ wọn. Ọ̀nàrẹ́bù Johnson sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tó ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ yìí pẹ̀lú àlàyé wípé ọwọ́ tó bá dilẹ̀ lè sú bẹ̀ níṣẹ́ tó sì fi ń sọ fikún pé tí àwọn akẹ́kọ̀ọ́ yìí tí wọ́n bá ti ń pẹ́ nílé jù bó ti tọ́ àti bó ṣe yẹ lọ ó lè yọrí sí nǹkan míì láwùjọ bẹ́ẹ̀ ló lè máa fàwọ́ àgbo ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn ó sọ̀rọ̀ síwájú sí i. Ó ṣe pàtàkì kí àwọn ASUU àwọn ẹgbẹ́ olùkọ́ yunifásitì àti ìjọba kí wọ́n bá wa wò sí àwọn ọ̀dọ́ ẹ̀ ní ọjọ́ iwájú wa tí àwọn ọ̀dọ́ bá dẹ̀ dá ọjọ́ iwájú yóò bẹ̀rẹ̀ tèmi mọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tíṣà tó wà yunifásitì lọ́mọ wọn wà yunifásitì wọn tó wọ́n wà lákàtà wọn bóyá ó sì máa wọ ọmọ ẹ̀ fún oṣù márùn-ún wọn náà jókòó ọmọ ẹ̀ jókòó ìyàwó ẹlòmíì náà tún wà bẹ́ẹ̀ gbogbo ìjọ jókòó nù ilé ẹ̀ ṣe kẹ̀kẹ́ fún oṣù márùn-ún bó tẹ̀ ṣe pé èèyàn ó tiẹ̀ wò ó ṣe pé torí àwọn ọmọ yìí ẹ jọ mo fẹ́ kí wọ́n wò sí ìjọba náà kẹ̀dẹ̀ ní nígbà tíjọba ò bá lè ṣe tó dáa fún ẹ̀tọ́ ìtọ́jú àwọn ọmọ wa kí là níjọba ò fún bẹ́ẹ̀ pàpà tó yẹ kíjọba ó mọ̀ yìí pé bí tá a bá fẹ́ kọjú wájú dára àwọn ọmọ wa ni làbúrò mùdú tó pé àwọn lọ́jọ́ wájú wa ìná tó bẹ̀ wọ́n ní àtàṣù
ìjọba ẹja wò sí fúnra wa ẹja wo ọ̀nà tá a fi lè gbé. ìgbìmọ̀ alámòjútó fásitì ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́gun òyìnbó àbújá tó wà ní kwangbalada ti sọ pé kò sí òótọ́ olóòkan nínú àhesọ ìròyìn tó ń jà káàkiri pé àjàkálẹ̀ àrùn tí wọ́n pè ní marburg ti wà nínú ọgbà ilé ẹ̀kọ́ náà. alukoro fásitì ilé ẹ̀kọ́ ọ̀hún ọ̀gbẹ́ni sanni sulaiman ló sọ èyí di mímọ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn. ọ̀gbẹ́ni sulaiman ẹni tó ṣàlàyé pé ó ti détígbọ̀ ìgbìmọ̀ aláṣẹ ilé ẹ̀kọ́ náà pé àwọn akọ̀ròyìn lórí ẹ̀rọ ayélujára kan gbé àhesọ ìròyìn káàkiri nípa àjàkálẹ̀ àrùn ọ̀hún. ó ṣàlàyé pé àwọn èèyàn pàápàá jùlọ àwọn oníròyìn ọ̀hún ni wọ́n ṣe ọ̀rọ̀ náà gbọ́ pẹ̀lú àfikún pé ohun tí ìgbìmọ̀ aláṣẹ ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́gun òyìnbó náà sọ ni wípé káwọn èèyàn pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ nínú ọgbà náà kí wọ́n kíyèsára kí wọ́n sì mọ̀ ní wípé àjàkálẹ̀ ọ̀rọ̀ ọ̀hún ó wà kí wọ́n lè máa mójútó ara wọn pàápàá jùlọ lórí wíwà ní ìmọ́tótó lásìkò iṣẹ́ wọn. olórí òṣìṣẹ́ ọba tẹ́lẹ̀ nínú ìpínlẹ̀ ọ̀ṣun ọ̀gbẹ́ni ṣẹ́gun akínwùsì ti sọ pé kò sí ìdí kankan fún ìjọba láti máa dín àkókò tó yẹ káwọn òṣìṣẹ́ ọba lò lẹ́nu iṣẹ́ kù níwọ̀n ìgbà tó jẹ́ pé owó náà lórí ètò ìṣèjọba fún ọdọọdún ń gbẹnu sókè sí. ọ̀gbẹ́ni akínwùsì sọ èyí lẹ́yìn tó kópa tán lórí ètò ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó ń lọ nílé iṣẹ́ tí a mọ̀ sí Saturday Morning Treat. ó wá rọ ìjọba láti mọ́rọ̀ ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ lọ́kùnkúndùn nítorí pé àwọn gan ni atọ́kùn fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. ó sọ̀rọ̀ síwájú sí i. tí wọ́n bá ń sọ pé owó tíjọba ń ná tó pọ̀ jù ṣé òṣìṣẹ́ ìjọba ló ń gba gbogbo owó yẹn? ẹ jẹ́ káwọn àtàná kan wò ó kí ni èlò olóṣìṣẹ́ ìjọba ń gbà nínú ìtìjọba ná lọ́dọọdún, kí wọ́n wo táwọn olóṣèlú ń gbà, kí wọ́n wo tí wọ́n ń gbé contract jáde, kí wọ́n wo bí wọ́n ṣe ń gbé bí wọ́n ṣe náwó wa. àmọ́ iye owó tá a lọ yá níta tá a fi ń ṣe rélùwé síbì kan tá a fi ń rọpò fún orílẹ̀-èdè míì káàkiri, ṣé civil servant náà ló ń gbẹ́lé yẹn? ẹ jẹ́ kí n sọ pé kò sí àǹfààní kankan tí ìjọba tàbáràlú lè rí nínú pé kán gé ọjọ́ orí táwọn òṣìṣẹ́ fi ìjọba ń ṣe. mo kàn jẹ́ kí nǹkan ó dàrú tán pátápátá nítorí Yorùbá ní wọn lè fowó ra ìrírí. ẹni tí ò bá ní ìrírí kankan kó kàn bọ́ sí ipò kan kò sí nǹkan ó bàjẹ́. àti tí ń rí ọ̀pọ̀lọpọ̀ orú ẹni torí pé ọ̀pọ̀lọpọ̀ ipò míì torí pé òṣèlú náà fi gbé wọn débẹ̀ la ṣe ń rí pé bí wọ́n ṣe ń ṣiṣẹ́ performance tó òyìnbó ṣe máa ń ṣe ó wà below standard. Comrade Waheed Lawal ti ṣàpèjúwe ọ̀rọ̀ tí olórí orílẹ̀-èdè yìí nígbà kan rí ajagunfẹ̀yìntì Ibrahim Babangida sọ lórí ipò tó orílẹ̀-èdè Nàìjíríà wà gẹ́gẹ́ bí àwáwí asán nítorí pé bí ojú akátá bá léwu kì í ṣẹnu adìẹ ló yẹ ká ti gbọ́. tí a bá wo ipa tí ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí náà kó nínú ìṣòro tí orílẹ̀-èdè yìí wà pàápàá jùlọ bó ṣe fagilé ìdìbò ààrẹ orílẹ̀-èdè yìí èyí tó tì lọ nírọ̀wọ́rọsẹ̀ jùlọ ètò olóyè Moshood Abiola ti jáwé olúborí. Comrade Waheed Lawal sọ ìdí mímọ̀ lásìkò tó ń bọ́rọ̀ iléeṣẹ́ ìsọ̀rọ̀ ní kété tó kópa tán lórí ètò ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó lọ iléeṣẹ́ tí a mọ̀ ní Saturday Morning Treat. Comrade Waheed Lawal tún rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n ta kété sí ohunkóhun tó bá lè dá wàhálà sílẹ̀ àti èyí tó bá tún lè papòdà ṣètò ìjọba tiwantiwa. ó sọ̀rọ̀ síwájú sí i. Nàìjíríà tòní Babangida sọ pé orílẹ̀-èdè tó ń gbìyànjú láti di orílẹ̀-èdè oníṣọ̀kan ni, ṣùgbọ́n Yorùbá ní àjàlá ta ń nà ìwọ náà nù. Babangida yìí náà lo ọ̀pákùtẹ̀lẹ̀ ìṣòro tí Nàìjíríà ní tá a fi débi tá a dé lónìí, torí pé a ti ní àǹfààní kan lọ́dún 1993 tí gbogbo ọmọ Nàìjíríà Haúsá, Ìgbò, Yorùbá tí wọ́n panu pọ̀ dìbò fún MKO Abiola gẹ́gẹ́ bí ààrẹ wọn. Babangida fagilé ìbò yìí ni. Ìfagilé ìbò yìí òun ni ọ̀pákùtẹ̀lẹ̀ ìṣòro tí Nàìjíríà ní dòní. ìṣòro yìí o tó bá yẹ kó Babangida ti gbà kábíọ́lá ó sì jọba ńgbà náà ni Abiola ó lè rí ṣe dáadáa o, ó sì lè má rí ṣe náà, ṣùgbọ́n nítorí pé àpanupọ̀ ọmọ Nàìjíríà ló yàn, inú ọmọ Nàìjíríà ìbádùn láti tún wá ọ̀nà àbáyọ míì. àgbà ọjà bẹ̀sẹ̀kù bí òjò lágbàáyé ni Mike Tyson ti lóun ò nígbàgbọ́ pé Anthony Joshua lè fàgbà hàn Olexa Drunk nígbà táwọn méjèèjì bá pàdé ara wọn níjà tí wọ́n jà láìpẹ́ yìí.
Anthony Joshua tó ti gbégbá orókè fúngbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ń gbáradì láti kojú ọmọ ilẹ̀ Ukraine fúngbà kejì lọ́jọ́ àbámẹ́ta ọ̀sẹ̀ tó ń bọ̀. Ní báyìí tó ti ń gbìyànjú láti gba bẹ́líìtì WBA, IBF àti WBO padà, èyí tó pàdánù sọ́wọ́ rẹ̀ lóṣù kẹsàn-án ọdún tó kọjá. Ọ̀pọ̀ àwọn onímọ̀ nípa ẹ̀sẹ́ kíkà àti àwọn alámì ètò àwùjọ nípa ọ̀rọ̀ ìdárayá ni wọ́n ti ń fìgbàgbọ́ wọn múlẹ̀ pé ìjà náà yóò ṣòro díẹ̀ fún Joshua láti gbégbá orókè. Usyk ló gbégbá orókè nínú ìjà àkọ́kọ́ rẹ̀, àmọ́ tí Joshua ti má yípadà bá ìgbáradì rẹ̀ kó lè bá fakọyọ nínú ìjà ọ̀hún. Àgbà ọ̀jà bẹ̀sẹ̀kù bí òjò náà wá gba Joshua nímọ̀ràn pé kó kété jáwé sóbì ọ̀nà tí yóò fi jà pẹ̀lú Usyk tó bá fẹ́ jáwé olúborí nínú ìjà náà. Nílẹ̀ òkèèrè orílẹ̀-èdè Ukraine, Volodymyr Zelensky ti nàka lébù sí orílẹ̀-èdè Russia pé òun ló ń lo nǹkan ìjà olóró níbùdó tí wọ́n kó nǹkan ìjà olóró sí nílẹ̀ náà nílòkulò. Lóṣù kẹta ọdún yìí ni Russia gbàkóso ibùdó ìkó nǹkan ìjà ogun náà sí, tílẹ̀ Ukraine sì nàka lébù sí pé ó ń lo ibùdó náà láti máa fi kọlu àwọn ìlú alámúlégbè. Orílẹ̀-èdè méjèèjì ni wọ́n ti ń ju òkò ọ̀rọ̀ síra wọn lẹ́nu lọ́rọ̀ yìí, èyí tó mú kílẹ̀ Gẹ̀ẹ́sì kó laago kìlọ̀ lórí ìlòkulò nǹkan ìjà olóró náà. Ọ̀gbẹ́ni Zelensky sọ pé èyíkéyìí ológun nílẹ̀ Russia tó bá yìnbọn tàbí tó bá ṣàṣemọ́ṣe lágbègbè ọ̀hún yóò fi mú kàtà òfin. Ìròyìn ọjọ́ kan rí wa fún ti tàkókò yìí kò jù bẹ́ẹ̀ lọ. Ìpàdé wa láago 5:15 nígbà tá a máa mú ìròyìn ìrọ̀lẹ́ wá fún yín. Títí ìgbà náà, ẹ kú jùlọ náà.